ẹ̀kọ́ di ìdè ilé ọkọ ya. Aya Muhammed potu ìhùnlẹ̀ ń wò yẹn mo kí ọ kú oríire. Àmọ́ pé ìyàwó sì kí máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kẹ́ nílọ́jọ́ ayọ̀ rẹ̀. Ẹ wá wo ojú rẹ̀ pépé arẹwà lóbìnrin. Oṣù akẹsàn lé ọmọ lọ́kọ̀ tó ní ìṣẹ́rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìn kún lé ọlọ́kọ̀ a máa ṣe ìjìgbára lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ yẹn a máa tàn iyẹ̀bẹ̀ lójú omi. Àmọ́ pé ẹ̀yin lọ́mọ káfọ́ pa wá káfà àjẹ́ wa. Kádọ̀pánú kátúndà àjẹnù ká wá fògèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí. Àmọ́ pé owó àmọ́ pé ọlá àmọ́ pé ikú ti ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Ọjọ́ ní ṣẹlẹ̀ ọmọ ọjọ́ ìṣẹ̀bá iyọ̀ ní mẹ́rù. Ọmọ ẹkùn takiri gbére níjà. Ọmọ wọmúwọmú wọmúwọmú lóró òkè ọmọ afẹ́jányẹjá. Ọmọ káfọ́ pàwọ́ káfà àdẹ̀wà kádọ̀pánú kátúndà jẹnu. Àmọ́ pé ká wá fògèdè kéde ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí. Ìkòyí ẹ̀ṣọ́tún ni ọmọ àgbọ̀nyùn. Yàbí lọ́lọ́ ọmọ lérí ikú gbogbo ọmọ àrọ̀ ni wálé oníkòyí òsinmi ogun. Ẹ̀sọ́ kò yí kí ìgbọ́fà lẹ́yìn gbangba wájú làwọn bàbá rẹ̀ fi ń gbọ́ta. Folashade ẹ̀ṣọ́ kò yí tó bá gbọ́fà lẹ́yìn lóṣòdòró nílé bàbá rẹ̀. Aya wọn ní Togo, Aya Muhammed. Ọya Folashade gbéra nílé òdì ìdè ilé ọkọ ya. Kẹ̀lẹ́dá ìyá rẹ̀ sí ìhọ́lọ́. Mo ní kẹ̀lẹ́dá bàbá rẹ̀ sí ìhọ́lọ́ ilé ọkọ ya. Ilé ọkọ ya, ilé ọkọ ya, ilé ọkọ ya o, ilé ọkọ ya o. Kẹ̀lẹ́dá ìyá rẹ̀ sí ìhọ́lọ́ ilé ọkọ ya. Santa lólóró ilé ọkọ ya o. Kẹ̀lẹ́dá ìyá rẹ̀ sí ìhọ́lọ́ ilé ọkọ ya. Folashade ìyàwó sì kí máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àmọ́ pé ṣọ́dákùn máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan nílọ́jọ́ ayọ̀ rẹ̀ mú kí ọ kú oríire. Ẹ wá wo ojú ìyàwó, ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó, ẹ wo ojú ìyàwó, ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Àmọ́ pé ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Ẹ wá wáyà wọn ní Togo, ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Mo rí lọ́kọ sí mú wà lọ, ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Orí ìyá rẹ̀ abùn ẹ lọ́mọ, ẹ wo ojú ìyàwó. Folashade ti dìyàwó ọ̀sìn kí ẹ wo ojú ìyàwó. Aya Muhammed ọmọ akápò ńlẹ̀ ń wò yẹn. Ọmọ wọn ní Togo, Muhammed potu ọmọ Togo. Ọmọ nílé ọlá ọmọ lọ́nà ọ̀la. Ìlú tó kún fún wàrà tóyún ní Togo. Ọmọ Togo ń lárin ìbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Muhammed ẹgbẹ́ òkúkú dùn ọ́ akọlù òfin ṣe. Rí gbogbo ọmọ Togo tí mọ́ ọmọ wọn máa rẹwà gidi gan. Wọn máa dára, wọn máa dára gbégbin lọ. Aya wọn ní Togo, Folashade àmọ́ pé dẹ́kun máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àmọ́ pé lọ sọ pé màbọ́ ọmọ Togo relé. Aya Togo nìyẹn.
kórèlé o. ọmọ sẹ́kọ̀ ló wù ọ́ nítorí kíni. ó ní torí pọ́mọ tó kò ló wù mí máa bọ́mọ tó kórèlé. Folashade ojúlówó ọmọ ọjọ́ ọjọ́ níṣẹ́ ilé bàbá rẹ̀ ọmọ ọjọ́ ìṣẹ̀fàyọ ní mẹ́rù ọmọ ọjọ́ aláwòrú Awori ní yóò sọ akẹ́sánlé ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìn ìkúlé ọlọ́kọ̀ á sì má ṣe ìdìgbàrà lẹ́kẹ̀ ògèdè ìgédé ọlọ́kọ̀ ni a máa ń tàn yẹ̀bẹ̀ lójú mi ẹ̀yìn lọ́mọ káfọ́ pàwọ́ káfà àjẹwà kádùn pánú kátúndà àjẹnù káwá fògèdè ìgédé ọwọ́ wa kọ́ délé ìṣẹ́rí bàbá yín gbẹ̀bí ayé tán wọ́n lọ gbẹ̀bí ọ̀run wọ́n lọ gbẹ̀bí òmùwẹ̀ oṣù akẹsànlẹ̀ ọmọ gbẹ̀bí ayé ọmọ gbẹ̀bí ọ̀run bàbá yín gbẹ̀bí ewúrẹ́ wọ́n tún lọ gbẹ̀bí àgùntàn ọmọ olúńlá ọmọ ọjọ́ ìṣẹ̀báyọ̀ ní mẹ́rù ọmọ ògbálẹ̀ fi lọ ọ̀sà ọmọ aró dẹ̀dẹ̀ wọ́mi ọmọ ẹkùn fìrùbalẹ̀ gbéra ẹ̀ níjà nílé bàbá rẹ̀ gangan ni ẹ̀rí bá kẹsàn án gajùkú bẹ́ẹ̀ gajùkú òkùté bẹ́ẹ̀ bá ti ní bàmú lẹ́wọ́ kékeré ọdẹ òní bàbá yín ṣe ẹni ọkọ̀ dànù lóṣù ọ̀la ọkọ̀ dànù lówódé ilé wọn á pé èmi ní dọ́kọ̀ lóṣù èmi ní dọ́kọ̀ lówódé ilé ẹ̀rí orí àkẹsàn onídọ̀kọ̀ káàkiri lówódé ilé wọn á pé èé ti jẹ́ torí àkẹsàn fi ń dọ́kọ̀ káàkiri mọ̀ pé wọ́n yí gbowó ọkọ̀ lóṣù wọ́n yí gbowó ọkọ̀ lọ́kẹ̀sán ẹni bá gbowó ọkọ̀ lóṣù tó gbowó ọkọ̀ lọ́kẹ̀sán onítọ̀hún àsìkò tó pátá jẹ yọgọ̀rún lọ ní ẹ̀ṣọ́ Ìkòyí tún ní Folashade o ọmọ Ìdòwú ẹ̀ṣọ́ kò yọ ọmọ àgànyùn àpòròkùtò ọmọ ẹrù fìsànfìsàn Ìkòyí sẹ́rògùn abẹ́ ẹ̀rọ̀gbọ̀ òkú tó lọ ogun àjàwẹ̀yìn olótìmúlẹ̀ Oníkòyí wù mí gbé ogun dojúmọ́ onímúlẹ̀ bàbá yín sú mi lọ Ìkòyí lọ́mọ gbélé gbégbẹ́ gbéjù gbélátọ́ pa bàbá yín gbé bàdàn lọ́rẹ̀ égbá kí mọ̀ rìn nílé bàbá rẹ̀ gangan ni Oníkòyí Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ló sòdòrò eléyìí tó bá gbọ́fà lẹ́yìn odò ló ṣe ọmọ ogun lérè ìjọjà lọ Ìkòyí pọ̀ fún yọ̀ọ̀yọ̀ dágbọ́fà sílẹ̀ nínú ilé bàbá rẹ̀ gangan ni Folashade ojúlówó ọmọ Awori mo ní kí ti gbé ògbèrè ojúlówó ọmọ oṣù akẹsàn Folashade kí ti gbé ògbèrè akẹsàn nìyọ ọlọ́kọ̀ tó ní sẹ́rí kí ti gbé ògbèrè Folashade ilé ọkọ lọ́hún lọ yún rántí pé lọ́kọ̀ ilé ẹ̀kọ́ ni mo rí lọ́kọ̀ òsì mú wa lórí ìyá rẹ̀ abùn wọn lọ́mọ orí ìyá rẹ̀ abùn wọn lọ́mọ wa bọ́kùnrin àbírò wa bóbìnrin àbíyè lágbọ́rọ̀ lọ́rùn ọba ewé mẹ́ta ò labọ́ ọjà o àbọ̀ jáwé mọ́pẹ́ kórí dákunjọ́ pẹ́ àbọ̀ jáwé tẹ̀tẹ̀ kórí dákunjọ́ lítẹ̀ lùjìnà o àwọn àbọ̀ jáwé olóyèrè kórí dákunjọ́ mọ̀ òye lẹ́yìn rẹ̀ ọmọ oníkúmọ́ lọ́wọ́ o níwòye oṣù mẹ́sàn-án ká wá bọ́ ọkọ̀ bèjì ní nílé Muhammed fòtú olówó orí rẹ̀ ni bọ́ọ̀mọ̀ mi ò sáńgbóhùn ẹnu mi èmi làádùn ní akéwì tí wọ́n wí èmi làádùn ní akéwì tí wọ́n ń sọ èmi làádùn ní ìyá ọmọ olówó fújà ọmọ akitì olú ọmọ akitì kìtì àbájá.